ibi tí ọba mi ní kí Ìlọrin ó ga dé lónìí. ibi tí ọba mi ní kí Ìlọrin ó ga dé lónìí. tó fi já sí pé gbogbo ìlú ayé ní ń jowú Ìlọrin. tó fi já sí pé gbogbo ìlú ayé ní ń jowú Ìlọrin. bàbá wa Alisara. bàbá wa Alisara. ẹ rí i pé pírọ́blẹ́mù tí Ìlọrin ní lọ́wọ́lọ́wọ́ báyìí. pírọ́blẹ́mù ìṣòro tí Ìlọrin ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlọrin ọjà jẹ̀sìn. wíbẹ̀. Ìlọrin kọjá jẹ̀sìn. kọjá jẹ̀sìn. a sì jàjà mọ̀. a sì jàjà ìmọ̀. àmọ́ àwọn èèyàn ń bá wa ja ìjà ẹ̀tanú. àmọ́ àwọn èèyàn ń bá wa jàjà ẹ̀tanú pé yóò ṣe rí bẹ́ẹ̀ fẹ́yìn nìkan. gbogbo ìlú tó jẹ́ ìlú mùsùlùmí. gbogbo ìlú tó jẹ́ ìlú mùsùlùmí. Ìlọrin ni wọ́n kọjú sí. Ìlọrin ni wọ́n kọjú sí. pé ẹ̀yin ṣe fẹ́ já síwájú wa. ẹ̀yin ṣe fẹ́ já síwájú wa. gbogbo àlùfáà. gbogbo àfáà. ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. àwọn àfáà Ìlọrin nìkan lọ̀tá wọn. àwọn àfáà Ìlọrin nìkan lọ̀tá wọn. kí ló dé tẹ̀yin ju gbogbo wa lọ. kí ló dé tẹ̀yin ju gbogbo wa lọ. àwọn kírísítẹ́nì. àwọn kírísítẹ́nì. Ìlọrin náà ni wọ́n fèsì. ibùdájúkọ wọn Ìlọrin náà ni. àwọn ẹlẹ́bọ. àwọn ẹlẹ́bọ. Ìlọrin náà ni wọ́n fèsì. ibùdájúkọ wọn Ìlọrin náà ni. èyí ni kì í ṣèjà ẹ̀sìn. èyí wọ́n yé ṣèjà ẹ̀sìn. kì í ṣèjà àmọ̀. kì í ṣèjà àmọ̀. ìjà lára ni wọ́n ń pè bẹ́ẹ̀. ìjà ìlara ni wọ́n ń pè báni. níbi tí Ìlọrin gadé. níbi Ìlọrin gadé. tí kálukú fi wá fèsì wa pé èsì ẹ̀yin nìkan ni. tí kálukú fi wá hétí wa pé ẹ̀yin nìkan ni. àní jábọ́ láéláé. àní jábọ́ láéláé. a tún máa lo òkè sí ni. a tún máa lo òkè sí ni. ó ní ẹni tí ó bá kú ní òkú. ẹni tí ó bá kú ní òkú. Ìlọrin ó máa dàgbàsókè. wọ́n ti parí èyí wọn látàná láti jẹ ẹ̀ta. Ìlọrin ó máa dàgbàsókè ni o. ẹni tí ó bá dákú ní ó dákú. ẹni tí ó dákú ni ó dákú. Ìlọrin ó máa dàgbàsókè ni. Ìlọrin ó máa dàgbàsókè ni. ẹni tí ó bá kó sẹ́nu tírélà yóò kó sí. ẹni tí ó ṣàárẹ̀ ó ṣàárẹ̀. Ìlọrin ó máa dàgbàsókè ni. Ìlọrin ó máa dàgbàsókè ni. ọlá bàbá wa lọ́la wa ọba ìlú Ìlọrin. ọlá bàbá wa lọ́la ọba ìlú Ìlọrin. ọlá àfa àgbàṣe wa alimi. ọlá àfa àgbàṣe kọ alimi. bí Ìlọrin bá ń tẹ́ wá ń dàgbà. bí Ìlọrin bá ń tẹ́ wá ń dàgbà. nínú eríire. nínú oríire. ọba mi ò ní yọ àwọn ọmọ èmi pẹ̀lú rẹ náà lẹ́ ń bẹ́ẹ̀. ọba mi ò ní yọ àwọn ọmọ èmi àti ẹ náà lẹ́ ń bẹ́ẹ̀. tó bá fẹ́ bẹ̀ sí àmín lẹ́ẹ̀mẹ́ta. àmín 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 ya Allah. ẹni ó kù ìṣẹ́jú mẹ́ta péré. ó kù ìṣẹ́jú mẹ́ta péré. ọkọ ìyàwó. ọkọ ìyàwó. àtìyàwó. àti ìyàwó. ẹ̀yin méjèèjì ẹ dìde nàró. ẹ̀yin méjèèjì ẹ dìde nàró. Alfa wa Adam àti Aṣíà. gbólóhùn kan náà ni mo fẹ́ wí fún yín láàrin ìṣẹ́jú méjì. gbólóhùn kan náà ni bàbá fẹ́ wí fún yín láàrin ìṣẹ́jú méjì. gbólóhùn náà Aisha àbí Aisha. Aṣíà. ìwọ ló ní gbólóhùn náà dákun bá ń gbọ́ láàrin ìṣẹ́jú méjì yìí. Ajá Abdulsalami. Sabran jamila. Sabran jamila. Ala ma naba min hadasin. Fasaburu yanfa'u akiwama isa sabaru. Asaburu afdalu shay'in tasta'inu bihi. Ala samani isama masaka doraru. Ajá Aṣíà tí a bá wo ayé lónìí bàbá wa Ìsá ìran àwọn obìnrin tí ń bẹ láyé lónìí wọ́n pín sí ọ̀nà mẹ́ta. ìran àkọ́kọ́ nínú àwọn obìnrin òun ni àwọn tí wọ́n lọ lé ọkọ tí wọ́n darí sílé bàbá wọn tí wọ́n fi bẹ̀ ṣe bùgbé. ìran kejì nínú àwọn obìnrin òun làwọn tí wọ́n lọ lé ọkọ tí wọ́n ò rí lé bàbá wọn darí sí tí wọ́n darí sílé mẹrẹǹtì. ẹ̀kẹta nínú àwọn obìnrin òun ni àwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ tí wọ́n wá wà níbẹ̀ tí wọ́n ń bímọ tí wọ́n ń lówó tí wọ́n ń kọ́lé tí wọ́n ń jẹ́yàn. Sabran jamila alama nabamina hadasin. ìran àwọn obìnrin àkọ́kọ́ òun làwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ tí wọ́n padà filé bàbá wọn ṣe bùgbé. kí ló ṣe wọ́n? ǹjẹ́ àṣàṣì ni gbàgbé ẹnìkankan ò ṣàṣì ọ.
ǹjẹ́ ogun ìdílé ni gbàgbé ẹ̀ kò sógun ìdílé kankan nínú ìdílé yín ìwọ gangan lógun tó ń bára rẹ̀ jà. sabura jamila alama nabami nadasi. kí ló dé tí sùúrù ọ̀jọba lọ́kàn rẹ̀ tó ṣe pé gbogbo ntọ́kọ rẹ̀ bá ṣe ni ọ̀dà tẹ́wọ̀ retí kọkùnrin ó ṣe ń tọ́da ni gbogbo obìnrin tí ó bá jèrè ọmọ kò ní kọ́kọ́ retí èrè ọkọ èrè ọkọ ọba ológìgì ni. fasaburu ya nfa wáàkì wá máa ìsà sọ́bàrú. gbogbo ń tó lé ọ̀pọ̀lọpọ̀ ń lé ọkọ lónìí tọ́wọ́ aṣọ di dálémosú ìbínú ni o. níjọ́ tẹ̀mí rẹ̀ bá sọ fún ọ pé gbogbo ohun tí mo bá pàdé ń lé ọkọ ń ṣe sùúrù yóò yí ọkọ lérí ọkọ ò ní padà dẹni tí ó lọ lé ọkọ tí ó tún padà wá jókòó lé bàbá rẹ̀ mọ́. fasabọ̀rọ̀ abúnánú ṣe tẹ́sà inú bí i. àwọn ọ̀rẹ́ obìnrin ẹlẹ́ẹ̀kejì ó tún burú fáwọn débi pé wọn ò tún rí lé bàbá wọn jókòó. obìnrin míì ó fi bínú kò lé ọkọ ńgbà ó tún délé bàbá rẹ̀ òun àtàwọn ọmọ ìyá rẹ̀ tún dọ̀tá òun àtàwọn ọmọ bàbá rẹ̀ wọ́n tún dọ̀tá òun àti ìyá rẹ̀ tó bí tí ó gbà dúró wọ́n dọ̀tá òun àti bàbá rẹ̀ tó bí tí ó gbà láàyè wọ́n dọ̀tá kò sí nǹkan kan tó bí ó ríra rẹ̀ pé mi ni mo dá tó báyìí eribu ni fún ọ ẹnu ọkọ rẹ̀ ò ká ọ ẹnu bàbá rẹ̀ ò tún ká ọ ẹnu ìyá rẹ̀ ò tún ká ọ ẹnu àwọn àbúrò rẹ̀ ò tún ká ọ ẹnu àwọn ẹ̀gbọ́n rẹ̀ ò tún ká ọ bẹ́ẹ̀ ni wọ́n bá ká ọ kí ló tún lé ọkọ lé bàbá rẹ̀ tọ́ba yẹ pé wọn ò dá nílé ọkọ rẹ̀ ṣé wọn ò tún dá nílé bàbá rẹ̀ náà ni. alasamani samama zaka dọ́raru. ajá aṣíà nínú ìran obìnrin kẹta ní kò wà òun náà ni àwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ tí wọ́n wá jókòó tí wọ́n ń bímọ ń bẹ̀ tí wọ́n ń lọ́lá ń bẹ̀ tí wọ́n níyì ń bẹ̀ kí ló jẹ́ wọ́n rí ṣe wọ́n ṣe sùúrù ni o kì í ṣe pé wọn ò rí ẹ̀yin ya Alubarika lẹ jókòó yìí níjọ́ tí àwọn ọkọ yín ń pa yín lẹ́kún tẹ́ẹ̀sì lẹ́tọ̀ọ́ sẹ́kún ẹ sì fara mọ́ níjọ́ tí àwọn ọkọ yín ń bú yín kódà tí wọ́n lù yín tẹ́ẹ̀sì jẹ̀bi ẹ sì fara mọ́ níjọ́ táwọn ọkọ yín ní ẹ fara mọ́ níjọ́ tí wọn ò ní ẹ fara mọ́ níjọ́ tẹ́ ẹ rí jẹ lábẹ́ wọn ẹ fara mọ́ níjọ́ tẹ́ ẹ rí jẹ lábẹ́ wọn ẹ fara mọ́ níjọ́ tẹ́ ẹ rásọ tó dáa wọ̀ ẹ fara mọ́ níjọ́ tẹ́ ẹ rásọ tó dáa wọ̀ ẹ fara mọ́ òun lẹ fi dẹni tírú eléyìí tójú yín. sọ́bùrọ̀ jamila alama nabami nadasi. fasaburu ya nfa wáàkì wá máa ìsà sọ́bàrú. bàbá wa yín sá gbogbo obìnrin tó bá rù re tó bá sọ̀ re wọ́n bọ́ nínú èpè ìran márùn-ún mo wí bẹ́ẹ̀ nílùú wo ni mo ti wí njó ní ní olóoru gbogbo obìnrin tó bá rù re tí ò wá rí sọ re ìran èpè márùn-ún ló mú ajá wa Asia ní tí mo fi òfin ṣe wá sí lónìí kọ́ gbọ́ yé nu ayé obìnrin mi ti bàjẹ́ yóò wá ní ó tiẹ̀ ti sún òun ọ̀lọ́kọ̀ kankan mọ́ wàhálà àwọn ọkùnrin ti pọ̀ jù bí wọ́n ti ló fún ọ ọ̀lọ́kọ̀ kankan mọ́ òun náà ara àwọn ọkùnrin náà tinú bí tí wọ́n láwọn ò níyàwó kankan mọ́ torí pé wọ́n dìsáìdì pé kò sẹ́lẹ̀rì ilé obìnrin mọ́ láyé o lè fi dẹ́rù bà wá pé gbogbo ọkùnrin náà dá ọwọ́ fẹ́ sinmi ta ló sọ fún ọ pé o sinmi o ní ní sinmi tó fi kú ọ̀ni òun ọ̀lọ́kọ̀ mọ́ òun tẹ̀ fẹ́ fúnra òun sinmi torí pé gbogbo ọkùnrin ni ọ̀dà tẹ́ gbogbo ẹ̀yin obìnrin dà ṣọ́ra fún ìrìn èpè márùn-ún tó o bá fẹ́ balance tọrọ ayé rẹ bá ti bàjẹ́ ìwọ obìnrin inú èpè márùn-ún ọ̀kan ti mú ọ ń bẹ̀ sọ́bùrà ń jẹ̀mí ìlà. alama nabami nadasi. bàbá wa Ìsá obìnrin mi gba èpè ilé bàbá rẹ̀ torí pé njọ́ tó dọ̀ ọlọ́mọge tó lajú
ó ṣe ìwà àbàjẹ́ àwọn aráalé wọn ṣe lára rẹ̀ àwọn ọkùnrin ilé àwọn ọkùnrin àdúgbò wọn ṣe ń bẹ àwọn ọkùnrin ìlú wọn ṣe ń bẹ olówó ṣe ń bẹ olòṣì ṣe ń bẹ títí àwọn aráalé wọn fi wá rí i pé eléyìí wá ba okọ̀ ilé wa jẹ́ ni wọ́n wàá fi alálẹ̀ ilé wọn ṣépè fún un pé ṣé nítorí tó dáa ṣé nítorí tó lajú ṣé nítorí tó kàwé ṣé nítorí tó kéwú ó sì bá okọ̀ ilé yìí jẹ́ òní gúnlẹ̀ ayọ̀. Fasaburu ya fawaki wa ma isa sabaru. Gbogbo bí tó bá gba èpè nílé wọn kó tó jáde kò sílé ọkọ tí ó gbà tó bá délé ọkọ tí ó bá níṣòro ọkọ yóò níṣòro yẹ ọkọ bí ó bá ní ti yẹ ọkọ yóò ní ti bàbá ọkọ bí ó bá ní ti bàbá ọkọ yóò ní tẹ̀gbọ́n ọkọ ìṣòro àbúrò ọkọ ló lé ẹlòmíì kó lé ọkọ ó ti ní pírọ́blẹ́mù láti lé wa ni ó di mẹ́ni. Fasabura abudulu seyi testai nubi. Èpè àlè yíyàn ló mú obìnrin mi boyfriend ló ṣépè fún ọgbà fóònù iPhone ọgbà iPhone ọgbà owó ọgbà sọ ọgbà owó school fees gbogbo gbà kìnìún tí wọ́n ti ń jẹun 7.m àbí kìnìún pè 7.8 àbí kìnìún atẹ̀m7 gbogbo gbà ni wọ́n ń gbowó fún ọ ọ̀padà wa lu fóònù pa ọ wá sọ fún un pé tọba tó pè mí ayé rẹ̀ ó bàjẹ́ torí tọba ṣe kò sílé ọkọ tó lọ ibi òní gbà ọ torí pé èpè àlè ti mú ọ. Alasamani samama saka dọ́raru. bàbá wa ọkọ obìnrin mi ò burú àmọ́ èpè àlè ti mú ìyàwó ẹ̀ tó fẹ́ níjọ́ tí ẹ̀mí ọkùnrin yẹn bá ti ru pẹ̀lú owó tó ná tó jóná yóò kàn bu ẹkún láàrin òru ni ìgbà tí ilẹ̀ ọba fi mọ́ obìnrin wọn kàn rí i pé òun ò ṣe kankan fọ́kọ òun kàn bínú èpè ń ṣiṣẹ́ ni ó di mélòó. Fasaburu abudalu seyi testai nubi. ọkọ tẹlomi wa fẹ́ gangan ló ṣépè fún ajá aṣíà ọba mi ò ní sí ọ ní ẹni tọkọ rẹ̀ ó ṣépè fún. Àmín. obìnrin mi ti ya wèrè ńlé ọkọ débi pé agbára ọkọ rẹ̀ ọ̀ka ọkọ rẹ̀ ọkàn máa fẹ̀mí sọ pé òun nu ọlọ́run nu òun nu ọlọ́run nu ó ti bá ọkọ rẹ̀ débi pé kò gbọdọ̀ ṣe ń tí ọ̀dà kọ́kọ rẹ̀ ọba wí. Kò sì rí ilé. ọkọ rẹ̀ ò sì rí ilé ó ti degun ẹja sí lọ́rùn ọkọ rẹ̀ ọmọ wa lo ẹ́ fún un níjọ́ tọkọ rẹ̀ bá ti lo ẹ́ fún ọ ayé rẹ̀ bàjẹ́ nu ọkọ rẹ̀ bá ní táwọn mi bá wí náà ni ó ti kẹ́ ọ bẹ́ẹ̀ wọ́n bá wá sùn láàrin òru yọmọ wa ní tí ń ṣe yìí ọmọbìnrin yìí mọ fà lọ́lọ́ lọ́wọ́ gbogbo obìnrin tọkọ rẹ̀ ń fẹ́ nu àbọ̀ kan fà lọ́lọ́ lọ́wọ́ kò ní níyọrí rẹ̀. Alasamani. fi méjì yòókù pamọ́. Bàbá fi méjì yòókù pamọ́. Ọlọ́run ó mújọ́ mi ìta tó pàdé wa. Ọlọ́run ó mújọ́ mi ìta tó pàdé wa. Ọkọ ìyàwó ní ọba sì ṣe kí a tó tún fẹ́ mi ní káwá sọ méjì yòókù. ìwà sọ méjì yòókù. Wọ́n sọ méjì yòókù. mẹ́ta ni. Mẹ́ta ni àṣìyà. mú un lọ́wọ́ dáadáa. Tọ́jú ẹ̀ nǹkan ni ò dì í mú. èpè ilé bàbá rẹ̀ ò mú ọ. Èpè ilé bàbá rẹ̀ ò mú ọ. èpè àlè ò mú ọ. Èpè àlè ò mú ọ. nírú ẹ̀ fi wáyé. Nírú eléyìí fi wáyé. má wàá hùwà tí ìwọ nu Ọlọ́run nu látọ̀dọ̀ ọkọ tí ó fi mú ọ. Má wàá hùwà tí ìwọ nu Ọlọ́run nu látọ̀dọ̀ ọkọ tí ó fi mú ọ. gbogbo àwọn ẹbí ni wọ́n jókòó yìí. Gbogbo ẹbí ni wọ́n jókòó yìí. nítorí tiẹ̀. Ní títorí títí ẹ. àwọn bàbá ọkọ ni wọ́n náwó ni wọ́n nára yìí. Àwọn bàbá ọkọ ni wọ́n jókòó ni wọ́n náwó ni wọ́n nára yìí. nítorí tiẹ̀. Ní títorí tiẹ̀. mọ́jọ́ ó ṣe pé àwọn ẹbí ọkọ yìí ni wọ́n padà sọ pé ọ̀rọ̀ òye wa mọ́. Mọ́jọ́ jásí pé àwọn tí wọ́n ń náwó yìí náà ni wọ́n kọ̀dà mọ́ wá sọ pé àṣà àti sowó ló fò báyìí ọ̀rọ̀ rẹ̀ òye wa mọ́. gbogbo ntọ́ bá pàdé ńlé ọkọ. Gbóntọ́ bá pàdé ńlé ọkọ. ìwọ ṣe sùúrù. Ìwọ ṣe sùúrù mọ́ mú mọ́ra. lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run ló kù. lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. àṣeyọrí ni. Àṣeyọrí ló kù. lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. gbígbàdúrà ni. Gbígbàdúrà ló kù. lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ. ọmọ alálùbáríkà ni. Ọmọ alálùbáríkà ni ó kù. ó bẹ lọ́hùn pẹ̀lú ìjókòó bàbá wa gbàgbọ́dọ̀. Bàbá bẹ lọ́hùn pẹ̀lú ìjókòó bàbá wa gbàdúrà. gbogbo ń ta kalóore yìí. Gbogbo ń ta kalóore yìí. bàbá mi ó sì
gbogbo ẹ̀ lọ́ba mi ó ṣe fún ọ àṣìyà. ọkọ ìyàwó àlùfáà wa Adam. àlùfáà wa Adam. gbogbo ntọ́ máa fi sọkọ ìyàwó lérí ìyàwó rẹ. gbogbo ntọ́ máa fi sọkọ ìyàwó tó fi máa jọkọ gidi lérí ìyàwó rẹ. ọba mi ó ṣe fún ọ. Olúwa ó ṣe fún ẹ. àmọ́ ìtọ́jú gbogbo ẹ lọ. òun ni bẹ̀rù Ọlọ́run. o. lò pẹ̀lú ẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. hùwà pẹ̀lú ẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. gbogbo ọkùnrin tí ó bá lò bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìyàwó rẹ̀. ìyàwó ẹ̀. tó bá ṣe pé ìyàwó kan ń ṣe rere fún nítorí pé Ọlọ́run ní àṣẹ ni. bàbá yìí pé ìyàwó ń ṣe rere fún yín sì ń fẹ̀mí fa lọ́lọ́run lọ́wọ́ pé èmi ń ṣètò tèmi ni gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. irú ọkọ bẹ́ẹ̀. yọ jẹ kálẹ́rì ọmọ tíyàwó yẹn bá bí fún. yọ jẹ ká lérí gbogbo ọmọ tíyàwó náà bá bí fún ni o. ọba mi ò ní sí ọlẹ́ni tí ó jẹ ká. ò ní jẹ ká àbámọ̀. ò sì ní jẹ ká àbámọ̀. lérí ara rẹ. lérí ìyàwó rẹ. lérí àwọn ọmọ rẹ. lérí àsìkí rẹ. Ọlọ́run wọlé àjòkó bàbá àgbàdùnmá. gbogbo ẹni ọba ní ti ń fẹ́ lọ́dún.